akọgun ọmọ akọgun ó ń sọ ọjọ́ ìbí Àrìnọlá ó ń sọ ọjọ́ ìbí ẹ̀yin méjèèjì o ẹ kú ọdún o aláìn méjèèjì o ẹ kú ọdún o. Àpáta dé àpáta pàrẹwì dé òní lọ́jọ́ ìbí akọgun ọmọ akọgun olóríire ọmọ pọ́nbẹ́pọ́rẹ́ bàbá Démiládé òní ọ̀hún náà lọ́jọ́ ìbí Àrìnọlá Ìdòwú Àdùnní ọmọ Ọdẹ́yẹmí ẹ̀yin méjèèjì ẹ kú ọdún o. Àkúrẹ́ Olóyèmẹkùn ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí yín lọ́mọ Àdùnní Àrìnọlá ọyá máa gbọ́bọ́ tí koríkì lè yeye tó bí ọlọ́mọ ìwọ lọmọ òkìrìkìṣí ọmọ àtọ̀rọ̀rọ̀ ayé ọmọ ìyébí ọmọ ibabí èjì ọba ọlálẹ̀ ọmọ ajígbágbá orin ọmọ Àkúrẹ́ Olóyèmẹkùn kí n tó máa lọ jẹ́ máa kákọ́ gún ọmọ ògìgì ùrò àtòpọ̀ranyìn ọmọ olè táwọn tọ̀pọ̀tọ̀pọ̀ ẹ̀yin méjèèjì lọ máa mú dàálẹ̀ mógún ẹnu pani àkúkú bẹ́ni lórí mọ̀sándogun ẹnu lọ ẹ̀yin lọmọ olómi méjì kan péjèèjì lálà aláṣẹ bí aládòmí arẹmọ alátẹ̀mí bẹ nínú èyí mi alájẹ bẹ nínú èyí rẹ ẹ̀yin lọmọ Àkúrẹ́ Olóyèmẹkùn ẹ sọdún èyí ẹ ó sẹmí yìí sí nínú owó nínú ọlá nínú iyì nínú ẹ̀yẹ lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè orí adìyẹ ìburú kó yé dúdú orí yín ò ní burú o ẹ̀dọ̀ òkì dùdùn orí òkì fẹ́jà lálẹ́ odò àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu bẹ́ẹ̀ bá ti ń lọ relẹ̀ máa bọ̀ ọ́rẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè. Happy birthday to both of you and we all wish both of you long life and prosperity. Aláìn méjèèjì o ẹ kú ọdún o.